ẹ kú déédéé wòye gbogbo ọmọ Yorùbá, ẹ káàbọ̀ sí ọ̀rọ̀ orí pẹpẹ tó rọ̀ yìí. Mo fẹ́ bi wá léèrè ìbéèrè kan àwọn ọmọ Yorùbá. Kí ló dé tí a ò tiẹ̀ fẹ́ràn ara wa mọ́? Bẹ́ẹ̀ kí ló dé tá a fẹ́ràn ara wa mọ́? Ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, ọmọ Yorùbá jalè ó gbé ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ ó tà fún àwọn onípẹkẹpẹkẹ àwọn Haúsá. Ṣé bí wọ́n lẹ́nu tó gbépo lọ́jà ò jalè bí ẹni wọ́n tà fún, wọ́n kó àwọn méjèèjì lọ sí àgọ́ àwọn agbófinró. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu wa, ọmọ Yorùbá ń sùn lẹ́wọ̀n, àwọn ará bí ń sùn nílé wọn nínú yàrá wọn, ọmọ Yorùbá ló sì dájọ́. Ṣé bá ṣe mọ́ síra wa lórí àwọn ọmọ Yorùbá? Ẹ jẹ́ á ronú sí i, ká ṣàtúnṣe o.